Ajimoke George ni oruko mi. Gbogbo eyin ololufe mi papata, ebi mi, ara mi, ore mi, gbogbo eyin te fe mi fun rere. E wo iranlowo kan ni mo ti ri wa ri yin fun. Ohun ni pe mo fe ke ba mi jade, ke ba mi dibo fun Olumide Akinkunmi gege bi oludari ere Yoruba eyi to peregede njulo ni Yomafa Global Awards fun odun 2020/2021. Oludari ere Yoruba agbelewo to peregede julo fun odun 2020/2021 Yomafa Global Awards ejo e ba mi jade e ba mi dibo fun. Thank you. Mo nife yin pupo. E seun. E ku fe mi gbogbo. God bless you.